but it just so fair. Mo dupe Oluwa mi, o tun gbe mi laye.
o ti ja so pe baba lara tun lara yesu mi lara tun lara to fa ye mi lara bi e gogo to fi wo le wa Hello, my people, my personal persons. Straight to the point with Auntie Ayo. Yesterday, Ishabiyi, Ibukun Kajero Abdul, I want to meet Iyabo Abdul Karim. Aria Suzy Corbin, eyan temi gangan ni MK. Ekabo Soreto. Princess Yetunde Akintola Joseph Akin Awolowo Daudu Yetunde Omo Lasho Laide Akamo Lisbeth, my darling sister. Folashade Akinye Oye Abike Abiola Abiola Dupe Asepere Akinife si. I want to straight to the point near my beautiful looking young sister. Omo Tayo Akinlabi Buki Olushi Yabode Ibrahim, my darling sister, Homo Ayonfe Christy. Simi Omo Lola Ige, Fumila Yokomo Lafe, Ashadele Agudamu Tunra Yo, Ekabo Soreto. Omo Bukola Olani, Omo Shola Adun Ola Ade Yemi, Victoria Ade, Oda Benipe, Eile Koko, Sokale Soreto, Ekabo Soreto. Ati gbogbo eyin ti mo si nbo wa pe oruko wola banke so bande aina fabinu something taiwo abisola ibiniza eyowu awitoluwa lase oni street 16 mo so fin lati mu ni twitter mi se street 16 mi ti pe 16 10 ni mi funke ade fuye adegunwa Omo wu mi alabi duro woju my pretty sister Aduni Bada Oluwa Seun Photos Eka bo sori eto yi o Idopo Pola Aje Safe Quincy McDonald I want to straight to the point awon ayanfe mi niyan I want to mi gangan my personal persons Eka bo sori eto yi straight to the point with Auntie Ayo Oyin Momo ni Oladun Oloyin oni mental o ta yeri yeri lenu mo ra ni kade lo so yobazi my people my personal person ba sorin ope yemi ade ola ma ku sayo dele e ka bo sori eto mo si nbo wa dupe asapere akini fe si nbo wa ki gbogbo yin mi ti lo e je ka kokko dodo baba mi loke gege bi ise wa lori eto yi Oluayo Peter Femi e seun gan ni won ni Sweeten, omo tayo Akinlabi Sweeten, e seun gan ni. Yabode Ibrahim, my PPP, ben yo. My PPP, my people, my personal person. So ton kan ba lo ngbo PPP, kan ma ro pe oloselu ni wa an so oloselu o. Ki tun mo e fun won. Ben yo ta yeri yeri lenu ido popo ola beni. Always looking kinky, omo laso laide akamo. Thank you very much, e seun gan ni. Aya ka ko dupe lowo Oluwa to mu wa lo lati ojo Friday to tun mu wa pada Momsi Sule Sulele to pretty beni mo ti ri picture pe pretty lo to to tun mu wa pada wa sori eto ilayo ati alaafia ni ojo Tuesday won so wa lo a lo a se Saturday a se Sunday a se Monday I love for weekend. I want me gone travel. One law, one ball. Oluwa show wa lo oba, one ba. Olorun, awon Olorun. Ansun, anji. Ko je ka tojuru dojuku. A ti po alade po aisan. Ko je ka bara wa ninu sare. Ko je ka foju sunkun awon omo wa. Ko so wa di opo oso gangan. Ko je koko ku mo wa lori. Aya ode ku mo wa lori. Ko je ka padanu enikeni agbaleta ofo. A fi ti banu je ranse ojo ti ebi npona arin lona eje wa opasiti laro
oba awon oba olorun awon olorun oba mi atofarati bi oke kini aya juda omo meri alpha ti omega ibere ati opin oba mi to moye orupo ile oba to mo wa to mo wa oba awon oba olorun ati je olorun igba won ni emi awon woli ohun eni to fa keke dari ya oluwa awon oluwa baba mi olorun israeli olorun abraham olorun jacob olorun gbogbo agba laye aseba yin adupe lowo yin nitori tomode ba juba agba won ni aroko da leni won ni eni ti o ba mo inu ro oni o mo pe da ati lo lati ojo friday opo lo ti sun ti oji mo opo lo wa nile ewosan opo lo nroju je to nroju mo opo lo wa nile ejo opo lo wa ninu inira opo ni o je pe ohun ti o mowo ti o mese to nje ya e lowo lowo opo lo ti ko si pa pe aye aye oriwa mu oriwa o gbabode opo lori e ti gbabode dele eleda mo ti gbabode opo na ti opo omo na ti gbe gba ose le lori lele ta n soro lowo lowo yi to je pe won ti fi gunse won ti fi sogun owo awon omo wa ora rin ra won o sirin won o bo sowo aye inu wa n du ayo wa n kun pa se lo be la bo awon to la ni de a de ba won Oluwa e seun adupe lowo yin iba yin o baba lori eto straight to the point yi awa la ma pada wa a ni lo a lo imabo aba ma lo ma pada to ba da ni de o la ni de ba oluwa e seun a se ba yin ohun bi ope ko ni tan nile enikankan wa lagbara lowo eledumo ayo wa oni pade ibanuje ode ni pade ayo wa a ma yo ni lagbara lowo olorun so eyin eyan mi princess Yetunde Akintola Ali Itunu Ola Oluwa Yemi si odun si Ola Lekan Ola roti mi Toma Kili Ronke Rukis eyin eyan temi niyan princess Yetunde Akintola e kaabo sori eto je ka bere eto na ni pere o ko ni pe papapa ni shoki lobe oge anti kan lo pe mi won ni anti ayo mo ni won ki mi won gbadura inu mi dun won awon ti ma nwo eto yi yo to bi ojo meta won ni oro kan wa n gbe awon ninu to je oro ara awon won la won o ki n se social media person to je pe won ma gboro ara awon abi won ma da si nkan to ba n lo lori social media won ni sugbon won ni nigba mi won ni teyan ba awon teyan mo ri won se so fun mi ni mo so fun yen awon teyan mo ri to je ajeji ton ba funyan ni oro isiti po ma nwo yan ni eti ju eni to sumo yan lo nigba mi pe so ohun la won fi so wi pe ka won kan si anti ayo lori eto straight to the point ati awon ojogbon to wa lori eto yi wi pe ki won ba won da si oro to nlo ninu igbesi aye awon princess Yetunde Akintola mo ni be ni Tunrayo Akinola anti ayo mo ni emi ni ma je ta ba tin pe mi bayi be ni ma je mi ni sai je ko de ni re ni lagbara lowo olorun won ni nigbati awon wa ni bi omo ogun odun ta won tin sumo ogun odun early 20s awon wa ni university ni ilu Nigeria UniBen won ni awon ibe la won ti wa pade omo okunrin kan awon jo lo sile iwe ni won ni awon gege bi enikan idile onigbagbo ponbele la won ti jade wa won ni arakunrin ti an wi yi won ni idile musulumi ododo lo ti jade wa a very strong one awon muslimi ododo ton ki wakati marun to pe won ni papa julo gan won ni ohun plan lati di muslim cleric awon afa ise ti o fe se niyan won ni baba awon dere pastor ni baba ti awon
awon se abere ere ife yi awon bere ife awon lo won ni nigbati awon obi awon ti won gbo ton mo nipa iru esin ti omokunrin na nse won ni inu won odun si won na so pe la pe ko jo omo pastor la pe omo nigbagbo ni awon gbodo fe won ni awon obi arakunrin yi na nigbati awon na gbo won ni won fa kekori ni wipe ko sese won ni sugbon awon mejeji feran ara awon poju won ni awon na so wipe eni ton tori e na awon lawon pada fe won lawon bere ife lo awon bere ife lo won ni kere kere awon graduate awon setan awon kaiwe tan won kawe yege graduate ni ile eko university won ni ko pe ko jina ti awon jade ile iwe won ni awon wa gba visa lati lo si ilu oba UK ni bi won ni nigbati awon de ilu oba awon pe arakunrin yi o si pe awon won ni distance ona jinjin to wa laarin ife awon ko di ife na ku rara won ni nigba to ya bi nkan bi odun meji won lawon gba iwe ilu oba ni bi stay awon won ni nigba ti awon gba stay awon tan won ni ko pe won ni arakunrin yi na awon se visa o si wa o wa darapo mo awon won ni nigba ti o de tan si odo awon awon obi awon won wa lo se mommy mo ni Nigeria in absentia leyin awon patan ti ri wipe won o ni choice awon omo mejeji yi won o fira won sile ife ipoju won ba ni to e je ka ma wo won ibi to ba ma bade won ba lo mora won won se introduction won ni ko pe ti arakunrin yi de ilu oba won lo ba bere si ni gbe awon ofin yo nitori na nko awon gbodo ma kirun awon gbodo ko bi awon se ma kirun nitori na nko awon gbodo ma bo ori kon ma wo hijab awon si gbodo ma tele ohun lo si mosque won ni awon agil won omi won omi yoruba awon agil sha awon jiyan lori oro yen o fe di wahala die won ni awon so fun lati le wipe onigbagbo ni awon won be ni awon de so fun wipe omo pastor ni awon o de so fa awon nigba na wipe ko si problem yen o le da ife awon duro won ni nigba to ya o pe awon obi e o fejo sun awon obi e lawon fe ba awon soro won lawon gba ago awon ba awon obi e soro won ni baba e ba ni to ba ti ni omo wa fe o esin ti oko ba ti se ni yawo ma se o pe oni lati darapo kan wa kan convert si esin musulumi won wa awon ogbo won lenu awon so fun awon obi arakunrin yi wipe o da e je ki so fun awon obi temi na ma fwa fun yin lesi oro won lawon ti mo wipe wahala bo won lawon so fun awon obi awon fa kekori pe a ti so fun e tele o iwo lo ni omokunrin yi ko mu ni ipa ko fi pa mu wipe o din dandan ko se musulumi
won ni awon se arun bere ife awon lo oro yen awon gbe oro yen pati si egbe kan oro yen wa nbe o awon ti mo wi pe oro ton si tun ma pada wa ba ni won ni leyin odun bi odun meji won ni visa odun meji ni won fun won ni nigba ti o lo bi osu mejo won lo so wi pe ohun lo si ilu Nigeria lati lo wo awon obi ohun won ni o si lo o lo ose meta o pada wa won ni August osu August ni o lo si Nigeria won ni nigba to tun di December iwe won lo so pe ohun lo si Nigeria won ni o tun lo si Nigeria so pe odo awon lo de si lo si de si ki se pe awon ti jo gba ile po ile ta won gbe odo awon lo gbe lo de si won ni nigba to wa lo si ilu Nigeria elekeji yen ni December won ni ngba to lo bi ose kan abo ni Nigeria don ni lo ba pe awon lo ba so pe nitori na nko o ton wo ropo ma pada si ilu oba mo nitori pe awon obi ohun won ti ba ohun wa iyawo omo muslimi ododo ti ohun ma fe ni ilu Nigeria pe so ki awon o ma binu won ni ki se pe awon o ti ma fura pe iru nkan be yen ma sele nigba ton ti fi ipa le wi pe awon gbodo darapo mo muslimi esin muslimi awon ti n wo pe wahala ma sele won ni odun awon nitori awon nife won ni wa so fun awon wi pe gege bi afa awon to ma awon oluko ni awon afa to ma nko awon afa to ma nko omo ilekeu wi pe koni je awon ni to nko awon ileke o pe awon oni je awon bi role model fun awon omo ileke o to ja pe awon afa ni won lo awon lo fe Christian pe so koni je awon oni le good example fun awon omo ti awon ba nko won ni awon ba gba awon gba fun Olorun bo se sele o dun awon o koda awon fe wa depressed nigba yen won ni sugbon awon lo si church awon de gbadura won ni awon sha stay strong wi pe a mo nkan t'Olorun fi se won ni nigba ti awon sha nse won koju mo se awon won ni nigba ti o pe bi odun kan abo fe lo pe odun meji ti eleyi ti sele won ni ore awon kan won lo wa introduce awon si arakunrin kan ni Nigeria won ni arakunrin na ri aworan awon picture won ni o so pe ohun feran awon lopolopo won ni awon wa won pe awon won si exchange number awon wa bere si ni soro awon wa bere si ni soro awon bere ife yi lo lori ago won ni ngba to se awon wa wo pe ka won ti e bi arakunrin yi wi pe esin wo ti e lo nsin ki ibo lo n se church ni abewo ni nigba ta won ma bi oni muslimi ododo ni ohun won la won so fun pe ko jo wi pe ko ti e le sele ni wi pe nitori pe baba awon ati ya awon oni gba rara no go area won ni o so wi pe ni ile awon ohun ati iya o nikan na won practice muslim islam pe gbogbo awon egbon ohun christian ni won fe pe le ti o to tun jokunrin gan pe o ti yapa si christiani pe awon de ma ba won lo si church ton ba se nkan pe so awon o kin se
oni kole kole musulumi won ni awon soro lojojumo won ni ninu awon awon kan wo pe ka won kan ma fi while away time ati pe kan kan ma ri eni ba soro kan won ma fi lonely because awon se kuro ninu depression ni se mo heartbreak pe so awon o wulo fa won o ma pa won losan o ma pa won lale ojojumo lawon soro so awon fi n gberonu ele to sele si awon yen kuro lokan awon ti mo lokan awon wi pe ko jo won ni nigbati awon se tawon soro tawon sere ife ori ago yi fun bi odun kan won lawon wa lo si ilu Nigeria won ni nigbati awon de ilu Nigeria won pe awon wa ni Nigeria won lawon o so fun kawon to lo won lo wa surprised won lo wa ba won bi ti awon wa pe o se so fun mi won lawon so pe awon fe surprise e ni won lawon jo jade awon lo jeun awon lo kaakiri pe sugbon awon sha try pe ki nkan kan ma da awon po la bi gege bi nkan to ma da okunrin ati obirin po won ni papa julo lojo kan gan papa awon jade lo ile si su won ni nigba ta won pada sile won lo so pe ohun o le drive loru ile ti suju o ti doru pe kawon sun moju won lawon sun moju sugbon ko si nkankan to sele laarin awon pa awon ogba pe papa awon wa ni akoko ti omo obirin ma nwa ni ososu won ni leyin ojo die ti awon ti de Nigeria bi ose kan won ni o so pe awon loro very important discussion won lawon so pe okay ko wa won ni nigba ti o wa to de odo awon won ni lo ba bere si ni tomi loju won lawon so pe ki lo de awon te ro pe eyan ku fun ni ki lo de won lo wa so wi pe ohun si asise nla kan pe ka won si foriji ohun won lawon ni ki lo de ki lo sele oro n tobi titi ka fo bebu ki lo sele so ki ngbo won lo wa so wi pe ohun atomobirin kan jo sere ranpe ere ife ranpe bi one night stand abi one stand night se ni eyin oloyinbo e ba wa ẹbẹ wa kọ sókè wọn ni o sọ pé ọmọbìnrin yìí bá sọ pé òun lóyún oyún náà ń kọ sí ó dẹ̀ ti ń lọ bí oṣù mẹ́fà wípé ṣùgbọ́n òun ò nífẹ̀ẹ́ arábìnrin yìí òun ò sì nífẹ̀ẹ́ wọn làwọn wá sọ fún wípé ẹni tó lóyún fún ẹ á dá kó lọ tọ́jú ẹ̀ kó sì tọ́jú oyún tó bá sì bímọ kó tọ́jú ọmọ ní ti àwọn òníbi tọrọ gbé dúró yìí àwọn ò ṣetán láti torí àwọn bọ ibi báyìí mọ wípé káwọn fi òpin sí relationship àwọn wọn lọ bẹ àwọn wọn ní pàápàá jùlọ nígbà tí ò tiẹ̀ tí ì sí nǹkan kan tó da àwọn pọ̀ ní ti ọlọ́kùnrin àtobìnrin dé wọn ní ó ṣàsun ẹkún yìí bẹ àwọn ti make up mind àwọn pé tọ́ ó tiẹ̀ ti dáa bẹ́ẹ̀ eléyìí ni ká fi fi òpin sí ìrìn àjò wọn làwọn bá fi òpin sí pátápátá àwọn bá padà sí ìlú ọba níbí wọn làwọn ń ṣe iṣẹ́ àwọn gbé ọkàn wọn lé wípé bó ṣe wo olúwa ni ó ń ṣe ọlá wọn ní kò pẹ́ kò jìnà àwọn jáde lọ́jọ́ kan làwọn bá pàdé ọmọkùnrin yìí ọmọkùnrin kan báyìí wọ́n ní ó bá dẹnu ìfẹ́ kọ àwọn ó fáwọn ní nọ́mbà àwọn bẹ̀rẹ̀ sí ní jáde àwọn ń pera àwọn wọ́n láwọn bí wípé irú ẹ̀sìn wo ni òun sìn o ṣé kìrìsìtẹ́nì ni ẹ́ àbí mùsùlùmí wọ́n ló bá dáhùn ló ní kìrìsìtẹ́nì ni òun o wọ́n nínú àwọn ti ẹ̀dùn pé ele wọ́n ní ọ̀dọ́ kò ń ṣe téèsì àwọn ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn ò fi bẹ́ẹ̀ fẹ́ràn ẹ̀ wọ́n níbẹ̀ táwọn wò pé ókè
ka won ti e try e wo awon bere si ni jade won ni letter won ni letter la won wa ri wi pe ko awon wa mo wi pe ko ni iwe ko ti network yen o network yen lo nbo e ba fadura ti ki iji network ko duro je so won ni e ka ma show network e le pe okay won ni won wa ri pe ko ti niwe won ni case won ni o wa won control won lopa control e so won mu won ni so case e si wa ni court won ni nigba to ya won lo lo fe ba won la won wa nigba ta won sumo won la won ri pe omo okunrin to dara ni wa ni very quiet won lo dake ko lariwo ko ni jọgbọn ko kin ba won argue won ni awon wa bere si ni feran e si ju ba won se feran e tele won ni nigba to wa ya o lohun fe ba awon obi awon soro won la won so pe se o sure so ti ready so ti a ti se re ife debe won lo ni o sure won na won wa je ko ba awon obi awon soro won ninu awon obi awon dun wi pe onigbagbo ni they at last awon te wa meet Christian won ni igba to wa ya awon court won wa decline application e application o appeal tele won lo wa decline won wa ni ko le gbawe awon ofun ni we won lo so fun wi pe to ko ni suru die iwe awon o di red passport awon awon ma to domo onilu o ku die ko pe odun kan mo pe ko ni suru a lo si Nigeria awon a lo ba ni Nigeria awon tin reti iwe won ko de awon a lo ba ni Nigeria awon a se yawo lohun a de gbawe awon a fun niwe won lo so pe rara o ohun o le risk e to n ba ni o ma wa nko to ba wa abi ti o ba change mind e ko to di igba yen won la won so pe ko ma worry awon o change mind awon awon ma help e kawon ti e kawon ma ti e fera gan awon help e won lo ni la ohun lo pe ohun lo won ni leyin ose meji won lo ba pe awon lo ba ni o fe lo si ilu Dublin won lo so pe awon ore ohun won so fun ohun wi pe to n ba de Dublin ni oni island ni ki o to to osu mefa ohun ma gbawe won la won so wi pe iro nla lo wa nbe pe afi to ba je wi pe o ti leni to niwe to jo mo onilu to fe lo fe nibe ti o ba ti si yen mi be won ni lakoko ta n so yi gan ni ilu Dublin ni island yen won o fo mo gbawe mo won ti stop e won la won so pe the only option to ni ni wi pe o leyan to fe to ti niwe to ti ni to jo mo onilu to ma se yawo fun e lohun won ni o so pe ko n sa lo awon ore ohun lo sa lo wa lohun no de mo bo ohun se ri awon to wa lohun lo n soro won ni oro yen di argument an wa pe mommy awon ba soro won lo sa insist wi pe o ma lo won ni mommy awon wa so wi pe ka won o je o lo owo ko jina ko jina si UK se wa lo ma ba won la won wa fi sile won lo wa lo ni nigba to n lo gan papa awon la won ra ticket awon ra ticket fun awon de tun fun ni owo die lowo lati mu lo won nigba to dohun o n gbe lodo awon ore won da yin osu mefa iwe o ma jade o ko de si kankan to n se won la won wa ni kawon o lo ba
won wa lo awon gbera awon lo si ilu Dublin lati lo ba won ni o ti seek asylum o ja duro won no refuse e o tun appeal through lawyer won la won sha nlo awon ma lo visit e awon atu pada won la wa notice wi pe o ti n change kuro niru eyan tawon mo si won ni ko jade ko ma tete de tawon ba lo ko de loru ka won to soro ko ti gbo awon lenu ko ti agiru ko ti jagbe ma won eni tawon mo si eni okunrin to gentle to quiet tele won ni o atawon ore won a jade lo oru lo ma to wole won ni tawon ba soro kekere bayi ati so dariwo mo awon lowo won ni awon wa ro wi pe tori pe ko si we pe frustration situation to wa pe frustration e lo ba awon sha n bi e won understand won ni nigba to pe won lo so pe kawon wa ma gbe ni island won la won so pe tori ise awon o ti le wa gbe ni island ati wi pe awon o ti e ti gba rider awon papa awon so awon o le fise sile won ni awon o de le lo fe ton ba ti e ni iwe ti rider awon jade awon ma ni lati lo ma sise ni island ka awon to fe won lawon sha so pe ko ni suru gbogbo e ma to da se bi we ti fe jade won ni so ba pe awon tawon o ba gbe ago wahala tawon tete gbe ago won ni to ba pe awon ta go awon ba engage alokunrin mi lo wa lori ago pelu awon won lo wa sa bere si ni fun awon ni wahala awon mama agi ojojumo to je pe wahala ti wa poju emi awon lo won ni gba mi awon ma pe to ba binu ba yo se kan se meji ko ni gbe phone awon anyway ba won se lo ba won se nbo yen awon wa loyun won ni nigba ti awon ni oyun won lara awon o wa ya awon wa nigba ti oyun pe bi osu meji to tin lo meta awon wa ni threatening abortion won wa da awon duro si hospital won ni nigba tawon discharge awon kuro lo hospital won ni ka awon ma ti travel ka awon ma se wahala won ni so awon o le travel won ninu e odun won lo bere ni binu bawo lo se ma loyun ti mi ni ri e ninu oyun bawo lo se ma lo won lo sa bere sin bawo fa wahala won ni won lo se introduction awon nile nigba ta won ti loyun won se introduction won ni eventually sha won ni awon bi omo obirin ni awon bi won ni nigba ti omo awon pe osu merin awon wa lo si Dublin awon gbe omo lo ba won ninu e dun nigba to ri omo e won ni lati gba yen awon ma nlo ba lore kore won ni ko pe ni after ti to ti ri omo e yen won lo ni kawon wa ma gbe ni Dublin pelu omo won lawon ni ko ti ya awon o ti le wa Dublin number 1 ko se pe o sise kan to lo tara number 2 o si nse ile pelu awon ore ni ko se pe boya o ti ni ile tara ebolohun fe gbe omo gbe lawon fe gbe omo si pe ko ni wa condition fun awon ati omo won ni o sa ba won fa wahala lori sirisi won lawon lawon de toju awon omo ko support won ni odo fi ewe eyan kan sise lohun ki se pe bi a ko se ise rara won ni ko ti e le fun awon ni kankan to won ba bere owo ko ni fa won awon la won tojo omo awon ko fa won ni kobo eru omo o gbogbo e o ko fa won ni kobo won ni lo ba so fun awon wi pe ibi ti wahala ipo de pe ohun o ti e mo gan boya ohun lohun ni oyun omo awon boya won okunrin to n ti e ta won ti e fe ni London lo loyun omo lo fun awon loyun
nítorí pé òun ò mọ nǹkan tí àwọn ń ṣe ní London, ojú òun ò tó London níbi táwọn wà. Wọ́n ló ṣàbẹ̀rẹ̀ sí àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n ló sọ pé àwọn ọ̀rẹ́ òun tẹ̀ sọ pé kí ni ṣojú òun tiẹ̀ tó London táwọn wà. Àwọn ọ̀rẹ́ yẹn ṣáà ń try láti sọ̀rọ̀ sí ní oríṣà. Wọ́n ní nígbà tó yá àwọn rí wípé wà lórí dating site àwọn lọ, àwọn wá rí ní orí laptop ẹ̀. Wọ́n ló wá ṣàbẹ̀ àwọn ó parọ́ wípé àwọn ọ̀rẹ́ òun ni wọ́n lo kọ̀m̀pútà ni wọ́n fi ń lọ sí orí dating site. Wọ́n ní nígbà tó wá di ọjọ́ kan wọ́n ló wá pe àwọn. Wọ́n ló sọ fún àwọn wípé àwọn ọ̀rẹ́ òun advice òun wípé kí òun lọ wá ẹni tí ó níwèé ní Dublin, kó òun san owó, kó òun sì fẹ́ onítọ̀hún kó ṣe ìwé fún òun. Wọ́n láwọn sọ wípé kò jọ. Wọ́n ní ilé tá à ń wí nígbà yẹn ìwé àwọn ti dé tán, àwọn ò tí gbà sọ́wọ́. Wọ́n láwọn sọ pé ní sùúrù kékeré ló kù, wà á lọ sí Nàìjíríà, mo ṣáà ti bímọ fún ẹ̀ sì tàbá ní pé mo máa change mind mi. Wà á lọ sí Nàìjíríà, màá wá fẹ ní ọ̀hún. Wọ́n ló sọ wípé rárá, àwọn tún wá gíù lórí ìyẹn, àwọn ní ò lè san owó fi ṣèwé. Wọ́n ní last ọ̀sẹ̀ díẹ̀ after ilé few weeks after, wọ́n ní attitude wa change totally. Kò kí ń pe àwọn, báwọn pe kò ní gbáago. Wọ́n lélẹ̀ wá ó ṣe ilé fún bí oṣù méjì. Wọ́n ní àwọn òdẹ̀ kí ń lọ sórí Facebook. Wọ́n láwọn ṣe àsọ fún mọ́mí àwọn wípé àwọn pé kò gbé aago. Wọ́n ní mọ́mí àwọn pé wọ́n ní kò gbé aago. Wọ́n náà wá wò pé ọkàn àwọn kàn tẹ̀ lọ pé òkè káwọn tẹ̀ lọ sí orí Facebook. Káwọn send message sí lórí Facebook pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ní nígbà tí àwọn dé orí Facebook, wọ́n ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún àwọn. Àwọn pictures tí àwọn rí lórí Facebook, wọ́n ló ti ṣe ìyàwó. Wọ́n láwọn rò pé àwọn ńlá ni. Wọ́n ní wò wá ṣe ìyàwó lásán pé bóyá kàn fi gbàwé. Wọ́n náà ṣe ìyàwó òyìnbó fọ́tò tán kó síbẹ̀ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló wà ń bẹ̀. Wọ́n náà tún ṣe pátí gan pàápàá. Wọ́n náà wá pe àwọn fámílì ẹ̀. Wọ́n ní àwọn fámílì ẹ̀ sọ pé àwọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Wọ́n ní mọ́mí àwọn bẹ̀rẹ̀ sí ní pè é, wọ́n ní kò gbé aago. Wọ́n ní nígbà tó wá yá ló wá send text message sí àwọn wípé kí àwọn move on pẹ̀lú ọmọ o. Pé pàápàá jùlọ òun ò tiẹ̀ wá mọ̀ bóyá òun lòun ní ọmọ òun. Wípé ó wá bẹ̀rẹ̀ sí ní fi oríṣiríṣi ẹ̀sùn kan àwọn. Àwọn ti wà bọ́sì jù, àwọn wà controlling, àwọn ò gbọ́ràn sóhun lẹ́nu. Ó yóò ṣàsọ gbogbo ọ̀rọ̀ yẹn nínú text message ní o, kò pe àwọn. Ló ti sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ó jẹ́ ọgbẹ́ ọkàn fún àwọn kékèké, àwọn sunkún-sunkún. Àwọn tún pé àwọn ti ẹ̀bẹ́. Wọ́n láwọn fámílì ẹ̀ sọ wípé kí àwọn máa bẹ̀. Wọ́n láwọn kọ́kọ́ sọ pé kí àwọn fẹ́ bẹ̀ fún. Wọ́n náà sọ wípé obìnrin ló máa ń bẹ ọkùnrin. Wọ́n láwọn wá bẹ̀rẹ̀ sí ní fi text message bẹ̀. Kò gbágun àwọn bẹ̀rẹ̀ sí ní ju oríṣiríṣi text message pé táwọn bá ṣẹ̀ kó dáríji àwọn. Wọ́n nígbà tó pẹ́ tó sún àwọn ò bá bẹ̀ mọ́. Àwọn bá bá láìfọ àwọn ń tọ́jú ọmọ àwọn. Wọ́n ní àwọn ṣe ìyẹn fún bí ọdún kan ó lé díẹ̀. Wọ́n ní ọkùnrin tí àwọn sọ wípé àwọn meet nígbà táwọn lọ sí Nàìjíríà tó jẹ́ mùsùlùmí tó lòun ti fúnyàn kan lóyún yẹn. Wọ́n ní ó wá tún bẹ̀rẹ̀ sí ní pe àwọn sí period yẹn. Wọ́n láwọn wá bẹ̀rẹ̀ sí ní dá lóhùn. Wọ́n láwọn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n ní á pe àwọn lọ́sàn, á pe àwọn lóru. Wọ́n ní á bèrè ọmọ àwọn, á bèrè àlàáfíà àwọn. Wọ́n láwọn wá bèrè wípé
ọmọ obìnrin tó lóyún fún ẹ lọ́jọ́ kìíní àná dà. Wọ́n ní ó sọ wípé wọ́n ní kò kọ́kọ́ jẹ́wọ́ fáwọn pé a sọ wípé ó wà ọmọ yẹn kọ́ ó wà. Wọ́n náà wá rí wípé àtọ̀sán àtòru ló máa fi ń pe àwọn. Wọ́n náà wá sọ fún wípé kó má pe àwọn ọmọ ò pé because ó ń parọ́ fún àwọn pé o lè níyàwó sílé kó máa pè lọ́sàn-án lóru. Wọ́n ló wá sọ wípé ó wá jẹ́wọ́ pé òótọ́ ni wípé òun àti ẹni yẹn àwọn ti wà separated nsìn ó ti tó ọdún méjì pé kò work pé because nígbà tó bímọ tán àwọn ìyá òun àti bàbá òun sọ pé òun gbọ́dọ̀ fẹ toró ti bímọ fún òun. Wọ́n ní òun bá wọ́n ló sọ pé òun bá fẹ òun gbọ́ràn sí wọn lẹ́nu pé ṣùgbọ́n ìwà wọn ò jọra rárá pé àwọn ìwà kan wà lọ́wọ́ ẹ̀ tí òun ò lè tolerate pé àwọn ṣáà ń jà ìgbà tó pẹ́ àwọn bá separate àwọn bá fira àwọn sílẹ̀. Wọ́n ní ó wá sọ wípé gbogbo ibi tóun dẹ̀ ń lọ tóun gba àdúrà lọ pé ọ̀dọ̀ àwọn ni àdúrà ń darí àwọn sí ni àdúrà ń darí òun sí pé nítorí náà kọ́ ó máa wu òun kí àwọn fẹ́ra wọn. Wọ́n ní nígbà táwọn wí yìí táwọn bá ṣírò gbogbo ọdún táwọn ti kọ́kọ́ mọra nígbà yẹn sí ọdún tí táwọn ṣẹ̀ wá ń pè yìí pé ó ti lọ fún bí ọdún sí bí ọdún mẹ́wàá lápapọ̀. Wọ́n láwọn sọ pé àwọn ò lè fẹ́ra wọn pé nítorí pé mùsùlùmí ni. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní pé àwọn wọ́n láwọn gbàdúrà àwọn gbààwẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ pé àwọn ò sì rí nínú àdúrà o àwọn ò rí anything negative níbẹ̀. Wọ́n ní àwọn wá bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́. Wọ́n ní àwọn òbí àwọn wá sọ wípé àwọn ò lè fẹ́. Wọ́n ní àwọn òbí àwọn tẹ̀ wá ń advice àwọn wípé káwọn má tiẹ̀ tí rìmárì rárá pé ọkọ àwọn ṣì ń padà bọ̀. Wọ́n náà wá sọ wípé ọkọ àwọn ń padà bọ̀ lẹ́ni tó ti márì tó ti lọ kọ́ gbogbo fọ́tò márèjì òun àti ìyàwó ẹ̀ tuntun sí orí Facebook tí ó pe àwọn láti jọ́ọ̀ tó ti pa àwọn tì látọdún kelò pé inú ti ẹ̀ ń bí àwọn sí àwọn òbí àwọn pé ẹ ṣe máa ń sọ pé kí àwọn máa dúró de irú ẹni bẹ́ẹ̀ yẹn káwọn má bàá láìfu àwọn lọ síwájú káwọn má move on. Wọ́n láwọn fámìlì ẹ̀ náà sọ fún àwọn wípé ó ṣeré lọ ni ó sì tún máa ṣeré padà ni àwọn fámìlì arákùnrin yẹn sọ ọkọ àwọn táwọn bímọ fún yẹn ló ń sọ fáwọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn nínú ọkàn àwọn ti wò pé káwọn fẹ́ arákùnrin yìí pé nọmba 1 pé nígbà tí àwọn lọ Nàìjíríà yẹn tí ò bá fẹ́ jẹ́wọ́ fún àwọn wípé òun fúnyàn lóyún kò ní jẹ́wọ́ fáwọn àwọn òde nímọ̀ kò sí báwọn ṣe máa mọ̀ kì í dẹ̀ pé bóyá àwọn ti jọ ní àjọṣepọ̀ nígbà yẹn. Wọ́n ní so àwọn rí ní ẹni tó wà straight forward tó dẹ̀ wà truthful sáwọn. Wọ́n ní then ẹni tí má fẹ́ muslim christian táwọn end up àti fẹ́ ṣebí bó ṣe treat àwọn leléyìí pé so kí wá ni má fẹ́ muslim fẹ́ christian ní ṣe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní so wọ́n ní àwọn rí pó jẹ̀ ní wò dẹ̀ serious. Wọ́n ní ṣùgbọ́n àwọn wà confused nísìnyìí ṣé káwọn wò ni ṣé káwọn ó fẹ́ ni ṣé káwọn tún máa wá ọkọ rìn síwájú ni àbí káwọn dúró de bàbá ọmọ àwọn gẹ́gẹ́ bí àwọn òbí àwọn ṣe gba àwọn níyànjú. Wọ́n ní ọmọ ọgbọ̀n 35 35 ni àwọn. Wọ́n ní ẹni táwọn bímọ fún 37 37. Wọ́n ní ẹni tí àwọn ṣe ẹ̀ tọ́ táwọn ń sọ̀rọ̀ yìí tó ní táwọn ṣe ń sọ̀rọ̀ ọkùnrin tán sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ṣé pé káwọn lọ fẹ́ yìí. Wọ́n ní 41 ni. Wọ́n ní so àwọn ò wá mọ nǹkan tí àwọn máa ṣe èmi ni mo bèrè èjì wọn pé òkè àti ẹjọ́ kí ni èjì yín o ọkùnrin tẹ́ bímọ fún kọ́
kini age won okunrin ti bi nko kini age won so that I le mo nkan ta ma so fun awon eyan ti wa ni ori eto straight to the point won ni so won ni kejo eyin ojogbon eyin eni bi eni eyin eyan bi eyan eyin lawyer eyin counselor eyin governors eyin doctors eyin president te wa lori eto straight to the point with Auntie Ayo e ba wa da si oro na a ma se oju opo nisin yi a ma ka comment bi meta si merin a wa se oju opo eni to ba fe pe wole anti na ti wa ni kale o won ti wa ni kale mo ti pe won ki to bere won na de ti wa kale won ti ajo wa lori eto ni so ejo eje ki ka comment eje ki koko pe number yen na e ma ti pe I ti se oju opo be te gba number en to ba de le ba wa ko number soke ejo e ba wa ko si +44 744 851 6813 +44 744 851 6813 e ba wa ko soke okay Oluwa Kemi Linda let's wait for her baba omo the devil you know is better than the angel adura lo le se okay Aderonke Lawadi o she needs to pray very well before marrying again okay eyin te ba ko number soke e seun gan ni Jumi Orentela Leye Princess Yetunde Akinola Mure ni keja ni ma shaun thank you very much Elizabeth Adekoya, thank you, my sister. I love you very much, Auntie Ayo. Always smiling. Sorry, I'm late. I'm not worried. I'm a bar recorded version. Ekabo. Fumilayo Komolafe, from my understanding, she's a pastor's child. This has got nothing to do with Muslim or Christian. She should have entered a relationship with someone who doesn't have the same faith as her. She should have or she shouldn't have. Okay. She should have le kosibe be mi mo nkan biya she shouldn't have le fe kosibe. Okay. Temitope Oye, Auntie Ayo, Olorun a ma fun yin se ami Jesu. Let her go ahead with the Muslim man. Okay. Taiwo Abisola Ebenisa, she should follow her mind. Abike Abiola, wait for your baby daddy. Okay. Ase oju opo nisin yi. Ariya Suzy Colby, me seun gan ni te ba ko numbers, okay. Okay. Aja kin ka comment e yokan yi si ka wa se oju opo. Latifat Olubodun Aziz. Sister mi to beautiful e kojo meta. Kadara Ala. Maybe the Muslim brother is the God chosen, but because of religion matter, she left him. She needs to pray to God. Okay. Eja ka se oju opo ke wa ba wa pe wole. So, eni to ba fe pe nisin yi. E le ba wa pe +44 744 851 6813 Princess Omobola Deborah Oluwa feran mi my own advice are the following one is the man going to allow her to continue practicing her Christianity two if yes would he not marry many wives marriage is forever she should be careful thank 0 1 7 9 3 9 Hello? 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 Hello, Ekalema. Ekalema, oh, Ejoma, ta lo nsoro lati boni. Lisbeth lo nsoro lati Swindon. Ah, sister mi, so beautiful. Ekalema. Eyin temi lori eto yi niyan o. E seun gan ni a jo bere ni. Mo ni fun mayen ni pe awon lo le so boya igbo ti okan won wa.
torí kò sí nǹkan tí anybody lè sọ tó bá sọ pé kọ́ máa kọ́ dúró de ọkọ àwọn lọ́wọ́ àánú shoes yẹn láti mọ what is going on but then if he wants to go ahead to marry this man because ó ti pé 40 bàbá yìí ti máa mọ what he really wants but ó yẹ kán jókòó àwọn àti àwọn family kán jókòó sí ọkùnrin náà kán sọ gbogbo ẹ̀ kó kúná she has had experiences so she should know what the family wants of her tóun bá wọlé tí wọn tó bá dà á pọ̀ tán torí wọn ti ní pé àfi lè sọ bóyá ìwé gan ni bàbá fẹ́ tún gbà torí bàbá náà ń lọ́mọ they are quite compatible but they have to sit down and table everything kó tó di pé wọn go ahead kò yí sì ká sọ fóbìnrin pé kó dúró de ọkùnrin kan tí ó ti sọ pé bàbáyé move on it's not a good advice because now she has a kid àwọn náà wọn gbọdọ wọn need the support wọn need the companion wọn fẹ build up life wọn tí ó yẹ yín mà advice tí mo ní fún wọn ni wọn need láti pray àìmọye generation ta wà ń sìn is no ko we marriage òun ṣe ń pa religion mọ ìfẹ òdodo trust òun ló ń ṣe pàtàkì àti láwọn tó jẹ́ pé ọkọ ń ṣe mùsùlùmí ìyàwó ń ṣe kìrìsìtẹ́nì ọkọ ń ṣe kìrìsìtẹ́nì ìyàwó ń ṣe mùsùlùmí wọ́n dẹ̀ ṣe wà tìjọba ọ̀rọ̀ tó bá sọ kúná tó bá true síra wọn sincerity and the family wọ́n involve family torí eléyìí ti kọjá pé kí family àwọn ọ̀gbà míì àwọn family ló máa ń push party kan pé ibi tọkọ ń lọ ló yẹ kíyàwó lọ wọ́n ti sọ kúná àgbàlagbà ni wọ́n wọ̀ ń ṣe ọmọdé mọ́. Thank you very much, Auntie Liz. God bless you. Lẹ́yìn òní dàrú lágbára lọ́wọ́ ọlọ́run. Ẹ ṣeun náà àtẹ̀yìn. Ẹ kú ìgbà gbogbo wa o. Adẹ̀rẹ́ àwọn beautiful pictures tẹ máa ń jù yẹn ó ga jù. Ẹ ṣeun ma. Bye. Bye ma. Bye. Hello. Hello ma o. Hello, Aunty Ayo. Ẹ ká tó máa ń ẹ kú ètò mà Fọlá Ṣadé ló ń sọ̀rọ̀ mà. Fọlá Ṣadé láti. Láti London. Láti London. Ẹ pẹ̀lẹ́ mà ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ok, nǹkan tí àdáyé tètè máa fún àǹtí yẹn ni pé kọ́ má di eré bàbá ọmọ o, wọ́n ti má rí o, wọ́n bá ní kó ó máa padà wá tí yorùbá padà wá ń kọ́. Mo lè dá òtún ẹ̀ kò ní padà wá o. O ti má rí kọ́ má sọ pé àwọn dúró de bàbá ọmọ. Then again, can pray very well. Only to Naija, tó bá dé London, àbí tó bá mu dé London láyàwó o. Because cancer on Naija, ó yàtọ̀ sí ti bí o. Mo ní àwọn cases kan tó ń pé kò ń wà kí tó bá mọ́kùnrin wá láti Naija. Obìnrin ló lè ọkùnrin ló lè mọ́bìnrin wá tó ń wà kí tó má mọ́kùnrin wá. Òun náà kì ara àtọ̀ kó má kì í tí àìtọ́ ní Naija kó ní sùúrù ṣùgbọ́n kó mú bọ̀ kó pray very well ó lè rí mọ́rí ó lè fẹ́ lòmíì níbí báyìí bọ̀ kó má kì í tí ìkíní pa tó ní Naija kò ń ṣe ní religion or no religion ẹ̀sìn òye kó jẹ́ nǹkan tó máa jẹ́ pé kò ní lè fẹ́ni tó bá wù ọ̀hà ti rí wí tí ọkọ ń ṣe christian tí ọkọ ẹ̀ tí ìyàwó dé ń ṣe muslim ṣe ìyẹn kọ́ ni issue bí kò ṣe Naija tí ẹni yẹn wà kọ́ láti àyẹ̀wò pé òtí ẹ̀fọ́ lọ mú ìyànwá láti Naija kò lè work so advice tèmi fún wọn yẹn bọ̀ kọ́ mú bọ̀ kọ́ wọ́n lè mí. Yes ma, ẹ ṣe God bless you ma. Ẹ ṣe God bless you ma. Ó ga jù. Ẹjẹ́ a tún sáré máa ka àwọn comment. It's Bukki Jayiola. The man will end up forcing her to become Muslim. Most likely he will wait till she's heavily pregnant then he's going to frustrate her like trust hello hello anti ayo e kale ma e kale ma e jo ta lo nsoro lati bo láti mk ni maroon kerukis ló ń sọrọ ma yan tẹmi gangan lálàáfíà lẹwà máa àjẹgbádùn yìí mọ ọlọrun máa fún yìí ma lórí ọrọ mo kọ ní small talk láti sọ contribute lórí ọrọ yìí ni wípé woman yẹn ẹ sọ fún wọn kọ mú bọ láì fọkàn má dòde bàbá ọmọ mọ bọ bàbá ọmọ máa padà wá o bọ pípa pàdé ló máa padà wá ni wípé ó ń bọ wá kílè mọ ọmọ ẹni bàbá ọmọ lóhun kọ lòun lọmọ bó sì ń bọ
So la lọrọ e lọwọ lọwọ ba won kan si se be o si se be lọwọ lọwọ ba Muslim to fe Christian ina ni won. Sugbon nisin won wa omo ni London bayi lati gba won omo pada sugbon won ni ri won gba. Sugbon awon na kan fi sadura tori en gan na won fe to wa Niger to je Muslim nisin. O le je lati wa ti lo Oyinbo. Lo je ni abe bi ohun je Christian won je Muslim ba oro won lewo. E kon gbagbe npa e. O aku ku se meeting na inda pelu family mejeji pe to ba di lo la to di pa mo tin wo oro won tin wo ra to tin ni pa mo tin wa rin wa wa ti wa gbe se won de ko ma lo jawo ba ti ko to po ko de ni da be to ba de mo pa won le feru won ko ku ku se ko ku move on life won ko wa elomi ko foro won sadura ko toju omo won olorun a de fun won se ti gbogbo wa gbon to olorun lo mo ko yawo ju ona oluka luku ko nta yo ni eyi je yo je olorun a de fun won se lagbara olorun jesus esu ati ron ka o le yo ni daru lagbara olorun god bless you. Yes ma bye ma yes ma bye hello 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 ma e kale ma e jo ta lo nso lati e kale ma o yes ma yes ma e jo ma ta lo nso mo le ni keji lo nso ro ma ati keji lati bo ni ma London ni ma yes ma e ba wa dasi e ka bo ma e se ma talking from experience ma yes e ba bi so fun anti yen be wi pe olorun oba lo ni tete ma Sherry, any topic to see like that, don't tell me. Much love on she pray at the call to continue prayer in it. Only get paid any too long common warning. Do you want to be my fool? No. To one in Nigeria. To one in Nigeria, okay. I'm talking from experience. Hmm. Call continue, Pelu. Call, call, call. Oh, no, oh, no, oh, no, oh, no, oh, ọkùnrin ni wọ oríṣiríṣi lọ ṣùgbọ́n bẹ́ẹ̀ni mi ṣe ń sọ máa yan ò ní dà wọ́n tó náà ti ní bad experience. Experience àwọn méjì wọ́n máa fi work it out. Because àwọn ọmọ tá a bí yìí wọ́n nídìí ẹnì kan tí wọ́n máa tán arí gẹ́gẹ́ bí bàbá. Wọ́n kàn sí dà máa yẹn bí kẹ́mi ṣe jẹ́ nìyẹn máa fi ayọ̀. Thank you very much. Àti kejì ẹ ṣeun ma. God bless you ma. Ayé tu ma. Báyìí ma. Hello, talo soro ma o ejo lati bo e kale o ati ayo e kale ma divina lati London anti designer awon designer wa ni e kale ma e ba wa dasi e ku o igbiyanju ni gbogbo gba la wa ma fun isu ami jesus ami e seun ma e bi awon mi to soro to ti to soro to ti soro anti yẹn ma ní sùúrù gan ni. Orí tí ọkọ̀ ṣe kán ju wọ at 35. Tí bọ̀dà bá dé láti Èkó tí bọ̀dà bá tún yọwọ́ kọ́ wọ́ ibo náà fẹ́ kẹ́rù gbà. Ṣé wọ́n tún máa ṣe ọlọ́mọ méjì? Ọkọ méjì ọmọ méjì àwọn ayé a máa bá wọn kà á. Kí wọ́n gbàdúrà kí wọ́n ní sùúrù. Àwọn bọ̀dà Dublin tó ṣán lọ Ọlọ́run sì lè ní kán tún ṣán padà. Bàbá dẹ̀ jẹ́ ara Nàìjíríà yẹn lọ pọ̀ wọn kí wọ́n gbàdúrà sí because kò ní já kí wọ́n lọ gbúbọ̀ kọ́ wá láti Nàìjíríà kó bá dé bí kó wá sọ wọ́n di kó máa fi wọ́n gba ṣáà benefit kó sọ wọ́n di punching bag kó máa sọ fún wọn pé mùsùlùmí ni mí kíní kan ò ṣe kíní kan at 35 gbogbo yẹn ti máa lọ 37 39 ìgbà wo náà fẹ́ wàá jókòó sílé ọkọ ṣùgbọ́n gbogbo ẹ̀ náà àgbà yẹn ni kí wọ́n gbàdúrà gan kí wọ́n dẹ̀ gbà wẹ̀ èyí tó bá jẹ tiwọn lọlọrun máa ṣe fún ìjọba kò ṣe kánjú wọ o bí bàbá ẹ bá dé tó bí ọmọkan tó fi wọn lé àwọn ayanba ní àwọn ọmọkan bàbá kan ọmọkan bàbá kan tí wọn ní ìṣúra àwọn ọmọ mi tó sọrọ tó ẹ ti sọrọ ó lè jẹ tó ṣan lọdọ bí èyí sì lè ṣan padà kí wọn gbàdúrà kí wọn gbàdúrà ọlọrun á ṣe fún lágbára ọlọrun àdúrà ni ẹ ṣe bọ àmì ẹ ṣeun sísá mi thank you very much ma bye. So, ẹ ka tún ka gbẹyọ kan sí yẹn contract pé wọlé ó dà ń pé call tó bá wọlé ń sìn ó la máa fi ṣe last call. 07. Hello. Hello. Ẹ kalẹ̀ mọ̀. Ẹ kalẹ̀ mọ̀. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ láti bo ni o. Ẹ̀jọ̀ ló ń sọ̀rọ̀ láti UK náà mo ti ń sọ̀rọ̀ mọ́.
e ka bo sori eto ima yes e ba wa je afa da eto o lo lowo ina ni o yes ma a gbo ma eh e jo pe ka hello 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 ma hello hello e kale ma call yen ti ja e kale ma ejo ta lo soro lati bo ni Australia e ka bo sori eto na yen jin die o e ka bo soko o je po soko o je po e pele ma e ba wa da seto yi pe got mo fe so for privilege ni Terry lady yen mo fi sorry fun won and mo dey believe say as a Christian si won pera won pera omo pastor ni o ye ko ko go gbadura come up because you know if you are not practicing the same faith o discuss say don't get me wrong go pray you will find love you know within speech religion but him as they call gbadura that the gbadura no good she didn't just pray o fellow to our Nigeria en tu wa Nigeria ti o ri all the time o mo nkan to nse so ga wo ko ni wa ida bi ro ti po ju ko ka mo lo so so for you to report for ti se won ko ma so time o ti on aside anymore at the same time ona o ma se ti o ba tu in ball everything will be fine ami jesu ami o da pe network yin ti o ti lo I mean, thank you very much, my old cut network yeni. E seun gan ni eyin eyan mi o. Hello. O dawo. Ah, e se wa nde. O dawo ma. Thank you very much. God bless. E se wa ah. Yes, ma bye ma. Se Olorun. Ami Jesus. Hello. E kale o. E kale sa. E jo ta lo nso lati bo. A dupe sa. Omo lejo lodo ma re lo nso. Omo loju eledumare lati bo lati UK na lati UK ka bo so e ba wa dasi akoko mo ki ku ise opolo yes sir olorun ta mi do ma fun ise ami jesu e mo de ti bo awon ti o wa lori line na ti won gbo yin seri Christian or Christian ni mo ro to wa le yin ko ya ko ma je idiwo mistake ti opolopo e dan se ri aye ni seri gbogbo nkan patapata lowo olohun ba lo wa be te ba wo oro yi lati bere laarin okunrin ati obinrin yen ko si ife laarin won yen le ti olosintobirin tan bimo fun ko si ife laarin won then e je ki n so nkankan seri gbogbo àwọn ọkùnrin tí arábìnrin kì í bá pàdé gẹgẹ bí ẹ ṣe sọ kò tí ì fi ọkọ ẹ nínú wọn ẹ jẹ kí arábìnrin rẹ táwọn náà bá ń gbọ wá káwọn kankan fúnra wọn kan kẹpá má dúra wọn bá ọlọrun sọrọ gidigidi ṣó ti yẹyin seri yorùbá máa ń pàlọwọ pé ẹsẹ kì í dédé ṣe ìwé kan lè jábọ́ lára ibi kọ́ lọ́wọ́ pa òkè kó má mọ̀ sí bẹ́ẹ̀ni ẹ jẹ́ káwọn gọ̀gọ̀ kan ti pa má dúra sẹ́rí bàbá àwọn tó bá ti pẹ́ ní uk tó bá ti pẹ́ lamẹ́ríkà tó bá ti pẹ́ lọ́tọ́ jìnà sílé ó lè jẹ́ pé ìdíwọ̀ kan kékeré ló fà tó tẹ̀ jẹ́ pé àdúrà náà ló lè yanjú ọ̀rọ̀ tó wà lẹ̀ ṣùgbọ́n ìgbà mẹ́wàá ẹlòmíì máa ń ní abá wọn lára tó jẹ́ pé òun fúnra ẹ̀ kò ní mọ̀ mi ní sọ̀rọ̀ bá yẹn lọ lórí ètò ẹ̀ sọ jẹ́ káwọn gọ̀ọ̀kan kan tẹpá máa dúra kan bẹ̀rẹ̀ sí bá ọlọ́run sọ̀rọ̀ sẹ́rí obìnrin ní agbára kan tó jẹ́ pé ẹ̀yin obìnrin ẹ̀ mọ̀ pé ní agbára ẹ̀ kò sí obìnrin tó bá fẹ́ bá ọlọ́run sọ̀rọ̀ tó bá jí ní òru tó bá wà ní bọ́lọ̀ ọba ṣe dá tó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá ọlọ́run sọ̀rọ̀ pé nǹkan báyìí ló fẹ́ ohun gbogbo fún rẹ tó bá sùn kó tó jí ọlọ́run á fi nǹkan tó bá ṣẹlẹ̀ wọn
ọjọ́ orí kọ́ náà fi ṣe o. Tó bá lọ rush into another relationship bẹ́ẹ̀ kò sí nǹkan kan kò sí nǹkan tí ó sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ náà tí ò ní kọ́kọ́ ṣẹlẹ̀. Ọkọ̀ wà dí nǹkan kan tó fa nǹkan yẹn nǹkan bẹ́yẹn fi ń ṣẹlẹ̀ ọkùnrin àkọ́kọ́ ọkùnrin kejì ọkùnrin kẹta ọkùnrin kẹrin. Ẹ ṣeun sá. Ẹgbà yín á dalẹ̀ sá. Ẹgbà yín á dalẹ̀ ṣeun sá. God bless you. Ọmọlẹ́tọ̀ tó máa ló kí yín. Yes sir. Ẹ ṣeun sá. God bless you sá. Yóò dára sá. Ọ̀rọ̀ lè ti gbọ́ yẹn o. Àwọn dájì tán pè ń sìn yìí o. Wọ́n ní àdúrà ni kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́dá tán lọ́hùn ọba ò mọ̀ sí. 0 7 5 hello last call a nígbà call mọ lẹ́yìn ilé a máa gbà bẹ́ẹ̀ a nígbà mọ lálẹ́ yìí a máa gba call ni hello abọ́wá yí device ti salẹ̀ hello hello ma ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ láti ko Fọlá Ṣadé ló ń sọ̀rọ̀ láti London. Àǹtí Ṣadé ẹ kalẹ̀ mọ̀ ẹ bá wa dá sí pápákọ̀. Ṣe rí nǹkan tí mo fẹ́ ìmọ̀ràn tí mo fẹ́ gbà tí yẹn ni wípé ṣe rí tí obìnrin bá rí ọkọ gidi ó rí ojú rere ọlọ́run tó bá tẹ̀jẹ̀ yí pé obìnrin náà ló ọkùnrin ló rí àyà gidi ó rí ojú rere ọlọ́run ṣó ti yẹyin ṣe wá rí àǹtí yẹn bọ́ ṣe wà yẹn bí ọ̀rọ̀ tí gbogbo àwọn èèyàn ti ń sọ látàárọ̀ kí wọ́n fi ọkàn wọn kọ́ pákọ̀ sọ́dọ̀ ọlọ́run kọ́ máa gbàdúrà ìkọ́kọ́ yìí because ọkọ wọn tí ó lọ sí dublin tó bá máa padà wá pípadà wá náà ni ọlọ́mọdé ni kò sí wípé bóyá mo lọ́ọ̀gbọ́ ẹ mo fẹ́ padà wá or tí ikọ́ bá ti jájó ọkọ wọn lójú níbi tó wà náà a sọ pé òun láyà kan níbi kan bọ́jọ́ mọ̀ tí ó bá tẹ̀ di pé èyí tó dẹ̀ wà ní nàìjíríà náà tẹ́ bá wo nǹkan tẹ́ sọ pé pẹ̀lú bọ́ ṣe mọ́ra wọn fún 10 years ṣé ẹni tó wà ní nàìjíríà yẹn ṣé kò bímọ ṣé ọmọ kan tó bí yẹn náà ló bí ni because torí àwọn obìnrin a máa ń tètè forgive nǹkan dẹni a máa ń gbé nǹkan sí ara gan ó dẹ̀ máa ń affect wa gan ó máa ń affect wa gan irú ẹni tó wà ní nàìjíríà yẹn ní ìsinyìí tó bá wá síbi bíi ní ìsinyìí ẹni yẹn nǹkan tó bá sọ fún ni lóòótọ́ ni ẹ sọ opinion fún pé o ti lọ́mọ kan rí ṣó ti yẹyin tó bá débi bíi ọdún méjì ọdún mẹ́ta tẹ́ni ẹ gbé ìṣe ẹ̀dín nǹkan tó ẹni ẹ máa ẹni ẹ ìlú ìkẹ́dẹ̀rẹ́ ẹni ẹ máa ó máa ní depressed ni ṣó ti yẹyin so káàntì yìí kí wọ́n fara balẹ̀ kí wọ́n fi ara wọn balẹ̀ ọlọ́run lè ṣe kí wọ́n rí yàn ní london bíbí kí wọ́n jọ máa jáde tọ́lọ́mọdé sọ pé wọ́n á bímọ sí ọmọ wọn wọ́n á bí ọmọ sí ṣùgbọ́n èyí tó wà ní lágbègbè kan kí bí ọ̀rọ̀ ti dájú ìtọ́ sọ láti ẹ̀ kọkùnrin eléyìí máa gorí yẹn kó máa gorí yẹn kì í ṣe nǹkan tó dáa so kọ́ kí àǹtí yẹn kí wọ́n fi ara wọn balẹ̀ kí wọ́n má tìǹk yí pé èyí tó wà ní nàìjíríà yẹn pé tó bá wá síbi bí yìí wípé ó máa because èyí tó jọ́kọ wọn gangan láàárọ̀ ọjọ́ ayé wọn ni máàna lákọ̀ọ́kọ́ yẹn ṣó ti yẹ yín tó bá pẹ́ àwọn méjèèjì jọ dúró pọ̀ ni tó bá pẹ́ ṣe ń ṣe wípé àwọn òbí ló fà á wípé o gbúdọ̀ di mùsùlùmí ọkọ wọn gangan nìyẹn so ọkọ wọn gangan ibùdókọ kí wọn fi sínú àdúrà gan ọkọ wọn gangan nìyẹn ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti rí bẹ̀ yẹn tó yẹ pé ọkọ ilé èdè ìtọ̀hún yẹn dé kí wọ́n fara balẹ̀ wọ́n lè rí yàn níbi bíi débi wípé wọ́n lè fẹ́ra wọn tàbí kọ́ jọ máa jíròrò ṣùgbọ́n èyí tó wà ní nàìjíríà tó bá mu wá síbi bíi ẹ má jẹ́ tàn yín bọ́dún méjì ọdún mẹ́ta ẹni ẹ máa gbèsè ẹ̀jẹ̀ ni tó bá ti lè mójú lẹ̀ ó máa di pé obìnrin yìí ò mọ́ ṣe mọ́ tó ìmọ̀ràn ti tèmi ni ọlọ́run á kọ́ àǹtí yẹn mọ́ ṣe because àwọn ni wọ́n ní finance àwọn náà mọ̀ nǹkan tí wọ́n lè ṣe láti decide because àwọn wọn tó jọ́kọ wa wọ́n lè sọ báyìí fún wa lẹ́yìn kó tún di lọ́la kọ́ làwọn ò sọ bẹ́ẹ̀ mọ̀ kí ló fẹ́ ṣe sí so wọ́n á bímọ kan fẹ́ lòmí wọ́n á bímọ kan fẹ́ lòmí so wọ́n á gbèsè wọn dé wọ́n máa sèyàn jálàbù ara ìyẹn èmi ń tèmi orí sí ń tèmi
ki won fara balẹ sibi bi iye olohun a se won roko nu amen so imo lo temi ni e fun won amen jesus e seun god bless you e seun god ni a de n gbadun to ni e seun ma wa na n gbadun ma fun yin olohun a ma fun yin se o amen amen olohun a ti ba fun yin ni ogbon ima ti o le o e ma ma fun se o lagbara olohun amen amen jesus amen amen god bless you ma e seun god ni ba to o ma pa ago yi nisiyi a ma so kale awon eyan ti fe ma wole sugbon e ma binu e ba wa da si ti ojo Friday e ma binu a ma ni lati ah olohun 0 7 5 3 5 8 hello hello e ba wa yi device ni sale ejo ẹ bá wa yí volume yín sísàlẹ̀ torí ká lè gbọ́ yín ó ti cut tọ̀ ẹ má bínú ẹ kúkú ra pa láwọlé tẹ́lẹ̀ náà ni a ti fẹ́ pa ojú òpòdé ẹ má bá a dá sí lọ́jọ́ Friday lágbára lọ́wọ́ ọlọ́run ẹ̀yin gangan ló yẹ kán máa pè ní ọmọ rápá láwọlé ó tún rápá lájáde ẹyin èèyàn mi ẹyin tèmi gangan ẹ ṣeun ojú òní tì yín ẹ ṣeun ọláyínká ebony magnanimous princess adé isbuki jayé ọlá ẹ ṣeun gan ni ojú òní tì yín o ọlá univ ẹ káàbọ̀ sórí ṣé yunifásitì méjì lẹ lọ ni bọ̀dá ọlá torí ọlá univ ni ọgá ẹ ṣeun ẹ káàbọ̀ o ẹ kú àtàárọ̀ ẹ ṣeun ojú òní tì yín ẹ ní tẹ ẹ ní tí ẹ ní ṣá aṣọ yín kò ní fàyà gbogbo yín pátápátá ádì òtú yẹ̀lú ẹ ṣeun gan ni sísítà mi kan mo ṣàìtì yín bíbàyé òkè aṣíwájú olúwa ní ṣọlá àkànkẹ́ sísítà mi tó beautiful ẹ ṣeun mà fọláṣadé adédàmọ́lá ẹ ṣeun gbogbo yín pátá tẹ ti dúró tì mí láti ìgbà tá ti bẹ̀rẹ̀ ètò yìí láti ẹ̀kan àti ẹ̀yin tẹ̀tẹ̀ tún máa padà wo the recorded version of this video àtẹ̀yìn tẹ̀ lè join wa lẹ́nìí rárá tó jẹ́ wípé kí ń wá yín tì lórí ètò yìí bóyá fún one reason or the other ẹ lè bá wa pé philip ajayi ẹ ṣeun sà gbogbo yín pátá ni mo kí o àrọ́jọ́ mú so lókùn ọjọ́ ti rebi àná a fẹ́ lọ sùn lálẹ́ yìí ẹjọ́ ẹ bá wa ṣe ẹ fídíò yìí ẹ bá wa ṣe ẹ a fẹ́ lọ sùn báyìí orun tá máa sùn orun ayọ̀ ni gbogbo wa pátá àní tójú orun dójú ikú àní tipò àlàádépò àìsàn nígbà tá a bá sùn àwọn màlẹ́kà láti yàrá òkè wọn á sọ̀kalẹ̀ wọn á máa ṣọ́ wa tọmọtọmọ tọkọtọkọ lágbára lọ́wọ́ ọlọ́run nígbà tá a máa jí láàárọ̀ la àní bára wa nínú sàárè nígbà tá a máa jáde lọ tá a máa wọlé bọ̀ lágbára lọ́wọ́ ọlọ́run ààbò ọlọ́run elédùmọ̀rẹ̀ kò ní ká kúrò lórí ẹnìkọ̀ọ̀kan wa àní gba lẹ́tà ọ̀fọ̀ àní fi tìbànújẹ́ ránṣẹ́ iṣẹ́ òní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ ọ̀sìn irógun àkóbá bá a ṣe ń lọ báyìí náà lágbára lọ́wọ́ ọlọ́run pẹ̀lú àlàáfíà àti dídùn ní ọjọ́ Friday a tún padà sórí ètò yìí àwa máa lọ o àwa sì máa bọ̀ ẹni tó bá ní àní bọ̀ òun là ní dé bá lágbára lọ́wọ́ elédùmọ̀rẹ̀ ẹ ṣeun gan ẹ̀yin èèyàn mi ẹ̀yin tí ẹsẹ̀ ń tẹ́tọ́pẹ́ ti late ẹ lọ bá wa wo recorded version of the video ẹ dẹ̀ bá wa share ẹni tó bá fẹ́ wo gbogbo àwọn fídíò tí mo ti ṣe ní orí YouTube straight to the point with Ayo Nuga straight to the point with Ayo Nuga ni lórí YouTube ẹ ṣeun gan ẹ bá wa wò ó kẹ bá wa fi comment yín síbẹ̀ ẹyin tí a dẹ̀ bá wa gba àǹtí níyànjú lónìí lágbára lọ́wọ́ ọlọ́run ọlọ́run á dá sọ̀rọ̀ gbogbo yín ilé yóò ní dàrú ẹni tí ò tí ì lọ́kọ̀ á rí ọkọ̀ rere ẹni tó ń wáyà tí ò tí ì ráyà á rí aya rere lágbára lọ́wọ́ ọlọ́run ẹni tó dẹ̀ jẹ́ ọmọ ló ń wá ní agbára lọ́wọ́ ọlọ́run lérí ètò yìí a máa bá yayọ̀ ọmọ ni àwa tá a dẹ̀ ti bímọ ọmọ wa ò ní yàn kú o àwa tá a ti nílé ilé wa ò ní dàrú gbogbo yín pátá ẹ ṣeun a tún pàdé lé aago méje bákan náà ní ọjọ́ Friday ó tún dìgbà náà láyọ̀ o bá